ọmọ Yorùbá sóbé a ti padà rí lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tán dìde fún wa tí wọn ò bẹ̀rù pé kí ni northern máa ṣe fún wọn wọ́n tún ń gbé ní north ń bẹ́ẹ̀ wọn ò bẹ̀rù pé kí náà máa ṣe fún wọn because àwọn northern leaders wọ́n bọ́ síta lójoojúmọ́ wọ́n sọ̀rọ̀ tí àgbààgbà ilẹ̀ Yorùbá lè mí rírí tí wọ́n ní ẹyọ ìgbà tí Buhari wà bẹ́ẹ̀ pariwo wọ́n lápá wọn jẹ kò gbédè wọn òkè tó elédè wọn bá débẹ̀ ọmọ wọn á jọ understand ara wọn òkè ọmọ yín ti wá débẹ̀ sìn gbogbo bó ṣe yẹ kẹ́ máa bọ́ síta torí mi expect pé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ṣe ló yẹ kẹ́ máa grant interview káàkiri kẹ́ máa fohùn lẹ̀ ní kíkan fún Tinubu kẹ́ jẹ́ kó mọ nǹkan tó yẹ kán ṣe nítorí tí bàbá Tinubu bá kúrò bó bá jẹ́ 2027 náà ni the last one tó máa jẹ́ kán rí ṣe wàláì ìyà ó jẹ ẹ̀yin ọmọ Yorùbá fà tó bá dé jẹ́ wípé wọ́n padà rí and continue tó bá wá parí ìyẹn ajé máa jẹ́ bí 2031 àbí gbígbà wo náà máa ṣe tán lẹ́yìn yẹn kọ́ kí ló máa become of ẹ̀yin ọmọ Yorùbá nílẹ̀ Nàìjíríà ẹ jẹ́ àwọn ìyà ṣe rí after Tinubu regime ṣe rí àwọn brand new ìyà kan wà lọ́wọ́ àwọn ọmọ northern tí wọ́n ti fi jẹ́ iṣẹ́ mọ̀ pé àwọn ni bàbá wa yes àwọn leaders and elders Yorùbá ti gbà láti forí sábẹ́ wọn náà ìgbà tí Buhari wà bẹ́ẹ̀ wọ́n ní kò gbédè wọn ó lè pa wọn ó lè gbé wọn ọmọ wọn tún wà bẹ́ẹ̀ ẹ mélòó lẹ rí inú wọn tó bọ́ síta wá sọ̀rọ̀ bí nọ́dánà ṣe bọ́ síta ìgbà Buhari tó yẹ kí wọ́n bọ́ síta bí àwọn nọ́dánà náà ṣe bọ́ síta ń sì kọ́ máa kó fún wọn làìlàì nǹkan tán fẹ́ wọ́n ní wọn iṣẹ́ ni wọ́n sá pamọ́ wọ́n gbà láti máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́ kọ́ lọ́ máa láì di wọn bẹ̀ kan gbowó wọ́n ní táwọn wọn bá wà bẹ́ẹ̀ Tinubu ló tún wà ń bẹ̀ ẹ tún bá síta ẹ sọ̀rọ̀ ẹ máa sọ left right center ẹ grant interview ẹ máa fi sí paper láìmọ̀ ní gbígbóná ní kíkan kí Tinubu kó lè wake up because bàbá yẹn tara ẹnìkan ló mọ̀ èmi lóòótọ́ a rí àwọn ìgbésẹ̀ tó ń gbé ṣùgbọ́n wà láìtẹ́lẹ̀ mi ò tí wà 100% convinced wípé ilẹ̀ Yorùbá ni Tinubu ń ṣe títara wọn náà ń ṣe ṣùgbọ́n tí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ bá bọ́ síta tẹ́ bẹ̀rẹ̀ sí ní fohùn lẹ̀ fún wọn bíi tirú bàbá mi tí mo máa gbé fídíò ẹ̀ tẹ́ máa rí nísìn ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn wọ́n ní ó ti pẹ́ àwa sáúdánà la ba yé àwọn nọ́dánà jẹ́ àwa la kí fìdí bọ́tù sẹ́nu wọn bàbá Tinubu ṣé ó dìgbà tẹ́ bá táàkì gbogbo àwa sáúdánà tẹ́ gbẹ̀mí tẹ́ gbẹ̀mí lọ́ fún wa báyìí tẹ́ fún wa pa lórí táàkì torí pé fẹ́ please àwọn nọ́dánà ọ̀rọ̀ new tax reform bill ó ti padà jẹ́ ká mọ̀ wípé all this year tí northern ti ń claim we stand for one Nigeria one Nigeria is not negotiable àṣẹ nítorí pé southern ẹ̀ dìdìrín ẹ̀ ponú àṣẹ nítorí pé àdìdìrín ni monkey wa dey shop monkey wa dey work babu àwọn northern dey shop morogo ẹ gbà mí torí Ọlọ́run okay àwọn northern sìn anything tó bá ti ṣe tí ò bá ti wà okay ìgbà tí Buhari wà ńbẹ̀ wọ́n á pariwo àwọn leaders and elders wọ́n á pariwo síta àwọn ò bẹ̀rù anybody tí àgbà ilẹ̀ Yorùbá ni mo rí rí gbogbo nǹkan làwọn máa fi bẹ̀rù ní understand yín o Buhari wà ńbẹ̀ ní kò ṣe lédè yín okay ọmọ yín tún wà ńbẹ̀ ẹ tún lè sọ̀rọ̀ ojú gbà mí tì ṣùgbọ́n tá a bá wá rí lára wọn àní tá a bá rí lára àwọn àgbààgbà wọ̀nyí tí wọ́n bọ́ síta tí wọ́n ò kí ẹ̀ tí wọ́n fún àwọn nọ́dánà tí wọ́n tì bọ̀ wọ́n lẹ́nu báwọn náà ṣe tì bọ̀ wá lẹ́nu wàláì níṣẹ́ lórí mi tó mi báyìí orí mi wú ni inú mi dùn ara mi gbá yágiyági pé yes àwa ní bàbá lẹ́yìn bàbá mi ẹ ṣe gan-an ni ẹ kú ara Yorùbá yẹ amóore o bí gbogbo ọmọ Yorùbá ọmọore tí wọ́n understand ọ̀pọ̀lọpọ̀ kan tẹ̀sán bì kí la tún fẹ́ kẹ́ tún sọ ẹ sọ̀rọ̀ àgbà mélòó ló wà bold enough bíi ti yín tó lè bọ́ síta wá sàn kan tẹ̀sán ìran ni wọ́n ń pa ọmọ wọn ló wà bẹ́ẹ̀ wọ́n tún ti bẹ̀rù ọmọ wọn àbòsí ti bà tilẹ̀ Yorùbá jẹ́ àtọ̀tẹ̀ mímímí syndrome ààrí majority àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọn kí ẹ̀ tara wọn nìkan náà mọ̀ tí ìyàwó àtọmọ wọn táwọn bá ṣáà ti ń rí contract gbà tí wọ́n dẹ̀ ń gboyè tí ìyàwó wọn náà tó ń rí contract gbà tó ń dẹ̀ rọmọ wọn tó fi sínú position tó wà òkè bí ilẹ̀ Yorùbá bá máa wà òkè bọ́mọ Yorùbá mẹ̀kúnnù bá máa jẹ́yàn kó kán wọ́n ìyẹn làgbà tó wà lẹ́sìn àwọn àgbàṣe pẹ̀lẹ́ ṣùgbọ́n tá a bá wá rí kankan lára wọn tó ń ṣe dáadáa ẹ jẹ́ àyìn wọn wò ó kí ọ̀rọ̀ mi kó lè yé ẹ bàbá mi wọ́n ti bọ ojú wọn bàbá ẹ ní kú láéláé fún nǹkan tẹ́ wá ṣe yìí Ọlọ́run abámilọ́rẹ̀ mi yẹn ẹ ní kú torí a nídìí yín nílẹ̀ Yorùbá
àwọn alábòsí àgbàlagbà ló pọ̀ jù lẹ̀ Yorùbá irú yín ẹ̀ ní kú láíláí ẹ̀ pẹ́ ẹ̀ fẹ́ wú parí ẹ̀ fẹ́ rìkì jòbì bẹ́ẹ̀ ni ó ní láti listen bàbá jẹ́ kó yí àwọn náà dáná pé láyé a ò ṣe mọ́ kó ní kálukú máa bá tiẹ̀ lọ wá fi ti ara ẹ̀ gbọ́ fúnra ẹja. So many issues on this matter. The first foundation to lay is that Nigeria is not a united country, despite all the pretenses. We are not South since 1914. It has not changed. The North, at the flip of a switch, they are able to shout Northern interest. The Southerners are laid back, hoping that, we are civilized. We don't want to talk about tribalism. Tribalism is at play. We are pretentious about this matter. Look, the North has taken us for a ride for too long. They foisted federal character on Nigeria over 40 years. They foisted quota system over Nigeria over 40 years. Have they benefited from it? Only the tiny clique in the North is holding the whole country to ransom. It's enough time for Nigeria to wake up. We are not together, North plus South. Now they are talking the elite, the few elite in the North. Like if the bottle is going to be removed from their mouth. That's what they are doing. They are shouting. They are forming a group now. Lead of Northern Democrats. The governor of Bauchi was talking. They won't be able to pay salaries again. They won't be able to do that. Look, the North has damaged Nigeria fundamentally with this attitude. Who are the Nigerians who are now Japan now? They are Southerners. The South invested in education massively in the 50s and the 60s. The products now are being driven out of Nigeria. Can you find the Fulani man in London or in New York practicing medicine, practicing engineering? It's Yoruba, the both Southerners that are marginalized. It's time to call the bluff of the North. Not because we even support what Tinubu is doing, but we have to converse about Nigeria. Nigeria is not, we are pretentious. What have they done with it? They've got quota for 40 years. What have they done with it? They're just being spoiled. They don't want to wake up to reality that they are not doing well. They are not performing. And when you compromise, you kill the South. The energy is being sucked out of the South in trying to remedy and carry the North along. We should be tired of carrying them along, in all honesty. Somebody has to call their bluff. There is no alternative to the South, only the bluff of the North. Absolutely. It's just a problem. We cannot be united when we are not equally yoked. We are equally yoked. We cannot be united at all. But let everybody just live according to his own worldview. Then the temperature will come down. But trying to stay in Abuja and put a package together for the whole country, from the northwest to the southeast, from the northeast to the southwest, it's not going to work. Okay, the president might use all his authority, all the presidential powers to get it through. And then what? By population, by landmark, ju Southern lọ. Àdẹ̀bàyìn argue níbi tá wá bá dé tabadé yìí. Ẹ máa ṣe ti yín, ẹ fi ti yín ṣe ti yín ní nọ́ọ̀tì. Dádì mi yẹn ti sọ. Jẹ́ kan náà, ẹ̀yin Southerners, ẹ yé pretendi, Yorùbá pretender. Speak out just the same way táwọn Northerners ṣe ń bold. Ìwọ́n mọ̀ wípé àwa ni wọ́n fi ń jẹ́ wọ́n Nàìjíríà. Láìsí Southerners kò lè sí nǹkan tó ń jẹ́ wọ́n Nàìjíríà. Wọ́n mú business wọn kó má lè máa generate, kó má lè máa pay tax bíi ti Southerners sí àpótí ìjọba tí wọ́n claim wípé belongs to them, tó ń inherit lọ́dọ̀ bàbá wọn, tó ń lo plate number born to rule. Wọ́n mú businesses wọn, wọ́n scatter there. Wọ́n dojú gbogbo ẹ̀rú ilé ìwé tí òfin nílé máa bẹ̀rẹ̀ tax lọ́wọ́ wọn. Wọ́n dẹ̀ ń ta ọjà tó pọ̀ ń bẹ̀. Àníṣẹ́ tó bá jẹ́ pé màálù lásán kọ́ máa rẹ́mìtì táàsì lórí màálù ṣẹ́mọye tí wọ́n máa rẹ́mdà ní orí táàsì tó máa generate fún Nigeria government. Lórí màálù lásán. Kò tí kan àlùbọ́sà, kò tí kan green, kò tí kan gbogbo ẹ̀. Àbọ̀rọ̀ pé Nigeria nìkan ni wọ́n supply. All the neighboring country in Africa ni wọ́n supply. What happened to all those ones?
ẹ wá jẹ́ wípé àwa Southerners àwa lẹ wá mú tẹ́ ẹ fún pa ẹ gbogbo ní pure water ní ilẹ̀ Yorùbá ẹ ń gba táàsì ẹ ń gbà á ṣé yín ò mọ̀ ní bó bá ra 1 bag of pure water ní Nàìjíríà wàá san táàsì wọ́n ti yọ owó táàsì wọ́n ti áàsì táàsì mọ́ ìyálọ́jà àtúgbà tiẹ̀ àbí mo parọ́ mọ́ yín ní ẹ̀yin tẹ́ wà Nàìjíríà ní inú ọjà tẹ́tí ń ta tẹ́tí aláàrù wọ́n ń já tíkẹ́ẹ̀tì fún táàsì nìyẹn òun fọ ẹsẹ̀ ní ìgbà òjò wọ́n ń já tíkẹ́ẹ̀tì fún táàsì ni ó gbé báàgì pure water kan òun pariwo ice water rẹ̀ cold water rẹ̀ pure water rẹ̀ wọ́n á já tíkẹ́ẹ̀tì ṣé mo parọ́ ó san táàsì nìyẹn ẹjọ́ ṣé the same thing náà ṣe ní north Yorùbá ẹ wake up náà kí ló ṣe wá ṣé èrò wípé gbogbo àwọn wọ́n ń já tíkẹ́ẹ̀tì fẹ́ni tó ń fọsẹ̀ wọ́n ń já tíkẹ́ẹ̀tì fún aláàrù wọ́n ń já tíkẹ́ẹ̀tì fún anything nílẹ̀ Yorùbá tá a bá wá kó gbogbo owó yẹn tá a fi ń build ilẹ̀ Yorùbá tá a pín sí gbogbo ìsọ̀rí state tó wà nílẹ̀ Yorùbá ṣé ẹ mọ̀ wípé ìgbà mélòó ni ilẹ̀ Yorùbá máa fi ṣe ìyí tó fi máa gòkè àgbà instead tá a fi wá kó gbogbo owó yẹn à ń kó lọ sí nọ́ọ̀tì àwọn nọ́dẹ̀ náà ń kó lọ́wọ́ wa à lọ ń kó fún wọn ṣé bẹ́ẹ̀ la stupid dé ni wọ́n kówó yẹn fún wọn tó bá ti wá kó fún wọn àwọn náà wọn ò ní pé fún masses wọn kọ̀ wọn fi build ní north ibẹ̀ wọn already àti build anything wọ́n sún sẹ́yìn sí wọn wá fẹ́ kí every other person every other tribe ní Nàìjíríà kó dàbí titi wọn the northerners are moving backward àwọn gan ni wọ́n drive Nigeria backward ó ti wá wà glaring báyìí the northerners have nothing they generated for Nigeria. Oh my God, my southerner people, wake up from your slumber, stand on your right. Stand for your rights. The northerners are generating next to nothing for the progress of Nigeria. Even the so-called one Nigeria, they claim they belongs to them, that it belongs to them. So we the southerners, I think the right time has come for all the southerners to wake up from the slumber and face the reality. Ẹ jẹ́ kó ní kálukú wá dá dúró. Ká máa generate tax revenue yẹn ká fi build the state wa enough of monkey dey work baboon dey shop. Kilode? Bàbá mi ti bọ̀ wọ́n lójú o. Àbọ̀ like bó ṣe ti bọ̀ wọ́n ni. Tó bá wá like ẹ̀, bá mi fún wọn ní comment níbi session yẹn. Bá mi tẹ love fún video kó bá mi love ẹ̀ kó bá mi like ẹ̀ pa. Ẹ jẹ́ ká encourage wọn. So that a lè encourage àwọn other people láàrin àwọn àgbààgbà táwọn náà á sì ní wọn tó pọ̀ gan ni ẹjọ́ ṣé bẹ́ẹ̀ náà làgbàgbà Yorùbá wá bẹ̀rù tó ni ó sún mi your worship o kò mà tí ì tán fídíò yẹn ò tí ì tán ó sì tún ikú tí mo fẹ́ kó gbọ́ ẹ̀yin ọmọ Yorùbá ẹ jẹ́ ká jí dìde kò sí nǹkan kan irọ́ ni gbogbo ẹ̀ ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá stop pretending ojú màtẹ́ra bí àṣẹ ìgbéra ojú gbogbo wa ti là pretender nìyẹn you know what that àwa ọmọ yín we are saying the right thing ẹ wá yí ojú sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ ni pé kinní kan àfi ká máa rí yín àtọba àtìjòyè yín kẹ́ máa pọ́kúbẹ́kúbẹ́ lábẹ́ àwọn northerners for how long lẹ máa continue láti ṣe lè for how long torí ẹ̀yin rí owó gbà èèyàn mélòó nílẹ̀ Yorùbá ló ní opportunity láti pọ́kúbẹ́kúbẹ́ àwa kan tiẹ̀ wá àrẹ́dí àti pọ́kúbẹ́kúbẹ́ lórí nǹkan tó jẹ́ titi wa ta lè dá dúró ta lè wá pa ọ̀nà wa hàn why do we have to pọ́kúbẹ́kúbẹ́ lábẹ́ àwọn tó jẹ́ wípé àwa ń ṣiṣẹ́ àlọ́ ń kó èrè ẹ̀ fún wọn kọ́dẹ̀ tí wàá wò níbi tí àwọn leaders and elders wọn ní north tí wọ́n wicked they are so wicked the northern leaders and elders are so wicked towards their masses northern part are not improving at all and they are not even ready to improve anything despite all the revenue they have been collecting from Nigeria for how many years gbogbo owó burúkú tó ti ń generate tó ti ń kó fún wọn nínú tax reform láti jọ tó ti ń gba gigantic shares yẹn kí ló dé tán build the north even their businesses wọn build it wọn structure wọn share anything tabade ní pé ká ṣe baba ní restructuring yálé ni wọn ní no restructuring okay ẹ jẹ́ ká pé wọn ní no okay kí lẹ fẹ́ ẹ kò ṣe àfẹ́ ká wà ńbẹ̀ bẹ́ẹ̀ yẹn ìwọ̀nba few the leaders and elders ní north àwọn ni wọ́n mú gbogbo generate kíní revenue tí wọ́n pè fún wọn ní north kó fi build the north àwọn náà pè máàrin ara wọn lọ́wọ́ àwọn senator minister governor head of state including their emirs àwọn náà Southerners àwa mẹ̀kúnnù adẹ ń jẹ ìyà nínú ìyà tinú ìyà bọ́ sínú ìyà kí ló dé ní ìgbà tọ́lọ́run ò dá wa níyà ẹ̀yin àgbààgbà yẹ ṣọ́ra yín o ṣùgbọ́n dádì mi ẹ ní kú láíláí ẹ ní tí ẹni ọtí kìí tí torí ta bá rí irú yín báyìí bẹ́ẹ̀ bá pọ̀ díẹ̀ tẹ́ ń jáde síta tẹ́ ń jẹ́ kó yí àwọn nọ́dánà yìí pé
Yorùbá ti jí o, a ò sùn mọ́ o. Ẹ̀sùn kọ́níkálùkù wà lórí ọwọ́ ẹ̀, kọ́níkálùkù ṣèjọba ẹ̀ bó bá ṣe wù ú. Bàbá Tinubu tẹ bá wá rò wípé nítorí pé wà ń bẹ̀ ṣe àṣẹ president kan lè sọ wípé ìgbà tí yín ìgbà tẹ débẹ̀ ìgbà yẹn lẹ ṣe kinní kan fún Nàìjíríà ìgbà yẹn lẹ ṣe kinní kan rádaràda lẹ ń bá kiri sà. Rádaràda rédèrèdè lẹ ń bá kiri ẹ rí nǹkan kan ṣe bẹ wá bàbá Wíjàlẹ̀ ṣe bá rí tán wá kíyín ẹ dẹ̀ ní kinní kan ẹ jọ̀ṣẹ́ ẹ̀sọ́ tọ̀rọ̀ fún wọn àbí irọ́ náà lẹ́tún jọ pa fúnra yín bẹ́ẹ̀. Bàbá Wíjàlẹ̀ ṣe fẹ́ sọ wípé ẹ mọ̀ pé yà ń jọmọ ìran Yorùbá ẹ bá bàbá Tinubu sòótọ́ ọ̀rọ̀ ẹ sòótọ́ ọ̀rọ̀ fún wa kẹ má bayé wa jẹ́ tán ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ẹ ti darúgbó tó tẹ bá lọ àgbàlá mi understand yín mọ́ àwọn bàbá arúgbó wọn ò lè sòótọ́ ọ̀rọ̀ wọn tún bẹ̀rẹ̀ ẹjọ́ ṣé tẹ bá tún sòótọ́ ọ̀rọ̀ Tinubu tún ní kan wá gbé yín ni nǹkan ti ṣe àgbà ilẹ̀ Yorùbá. Tó bá wáyé wá ní Dára tí máa ń bú wọn jù Dára tí máa ń bú wọn tó bá jẹ́ pé èébú lẹ sọ pé mò ń bú yín mi ò bú yín ọ̀rọ̀ ni mò ń sọ tó bá jẹ́ pé ọ̀rọ̀ tí mò ń sọ yẹn ó wá dùn yín ó ń kàn yín bí tí ò ti da ẹ̀ẹ́dẹ̀ ṣe ń jì kẹ jẹ́ kémi náà yí orin padà kí n máa pírẹ́sì yín kí n sọ kéke sílù kí n máa yìn yín ẹ ṣe nǹkan tó máa mú àwọn ọmọ lábẹ́ yín tó máa jẹ́ kó rí wá wú tá máa fi wà proud of you. You know what? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá 98.9 yín àwa proud of you. Torí you know what? Àsìkò yín ò pè wá rárá. Kò sí èrè tá a jẹ lára yín. Ẹ ò kí ẹ̀ nípa ilẹ̀ Yorùbá. Lójú ayé yín ní àsìkò yín generation tí yín ò dá ńlẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá dá ṣáko. Òṣì wá lọ bẹ́rẹ́bẹ́ fún ìran ọmọ Yorùbá àti jẹ àti mú wá dogun. Yorùbá wá settle down fún àlèmájìrì. Lójú generation àwọn àgbààgbà ìsìn ó yẹ ká fọwọ́ bojú o. Ó yẹ ká fọwọ́ bojú o bọ̀dádì ní tẹ́ bọ́ síta tẹ́ sòótọ́ rẹ̀ yẹ́ ẹ̀ ní kúlẹ́lẹ́ lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tèmi fídíò wọn ò mà tí ì tàn ó sì tún ikú farabalẹ̀ kó wá gbọ́ mo fẹ́ kó lísì sí fídíò yìí má fi ọ̀tẹ̀ kun yọ àbòsí kúrò jẹ́jẹ́ adúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ẹni tó mọ́jú ọ̀pọ̀ èrò ní ọ̀padà wo bí tá a wà ṣèbí ọkọ̀ àgbápọ̀ ńlẹ̀ Yorùbá both home and abroad mélòó lórí tó wà bold láti bọ́ síta wá sọ ilé ìtọ́sọ̀ tàbá wá rí lára àwọn ẹja yàn wọn èmi yìnyín ò dádì mi ẹ pẹ́ fún wa àgbà òní tán lórílẹ̀ o tó bá wá wo fídíò yẹn tó má gbàgbé láti bá mi share káàkiri má gbàgbé láti bá mi like ẹ̀ má sì gbàgbé láti drop comment ẹ̀ sábẹ́ fídíò yìí support my brand this is new year tẹ́ bá mi gbé subscription mi tẹ́ bá mi gbé dé 50 subscriber 50,000 ṣó ti pọ̀ jù ni ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ mo ní yín ṣùgbọ́n ọ̀tẹ̀ ipò àbòsí ipò ẹlòmíì gan bìlíìfì pé tóun bá kílíkì ipò subscribe lásán kò yọ owó kò yọ kankan o ó bìlíìfì pé òní Dára máa fi jẹ́yàn láyé Yorùbá ṣé èpè ni lára wa kí ló dé ta hate ara wa gan-an ìbájẹ́ wípé díẹ̀ lára ìfẹ́ ta máa ń fi hàn fún àwọn àlejò ká máa fi hàn síra wa ni ayé wa lójú jù báyìí lọ ṣùgbọ́n a ti hate ara wa jù a kàn ń ro ara wa sínú lórí ìkéne ṣé o rí mi rí ṣé mo rí ẹ rí lórí kílẹ̀ Yorùbá Dára ẹ̀ náà òun ló ti wá sọ̀rọ̀ ẹ̀ dọ̀tá o ló ti mú Dára lọ́tà yẹn o ṣé mi kàn mọ̀ bó mú mi lọ́tà wo ìwọ tó wáyé ìnira jọ subscribe to my YouTube channel ìwọ tó appreciate ìwọ̀nba tí mo àtàgbára mi gbé tí mò ń ṣe bá mi subscribe to my YouTube channel support my brand máa bá mi share show máa bá mi drop comment àwọn tó bá share fún ní kàn drop comment on because àwọn náà dáná nǹkan bẹ́ẹ̀ tẹ́mi bá sọ tèmi ẹ jẹ́ ẹ fi comment gbá nídìí fún wọn ká jẹ́ kí gbogbo wa kájọ kóbo wọn yóò orúkọ tèmi ò yí padà Yèyé Dára kòwé kó òun lèmi jẹ́ ire o ire gbà. Thank you very much. It's a fact that we are divided. We pretend that is totally... I don't understand it. The North knows what they want, and the South are reluctant to say what they want. President Tinubu is better to put all the cards on the table, try to pepper over it and say we are united. Of course, we are not united. We are not united. We are divided. That's just the truth. I've told you now that the North brought federal character. The South agreed to okay, fine, we are united. Where is the result of it? The North brought quota system. Southerners agreed with it. It's in the constitution. What is the result? If we now bring in tax to say, okay, get more VAT in the North at the expense of the South, so what will be the result? The division will continue until we remove the feeding bottle. Let everybody just work according to his own dictates. The North sincerely believes in Sharia. We should not draw them for that purpose now.
We should let them be. They want Sharia. In the south, there are Muslims. We don't want Sharia. Somebody brought us in Oyo to do Sharia in Oyo. Everybody put it down. The Muslims in the south don't want Sharia. So why are we pretending? In the southeast, some few Muslims, but they don't want Sharia. Let's accept who we are. Let's accept reality so that we'll not stop talking and motion without movement. That's what it is. I'm not ashamed. Okay, look, if President Tinubu succeeds now, 2027, 2031, every Yoruba person in Abuja will be cleaned out of the system. Because Buhari started with Fulani, he is doing Yoruba now. Let the Igbos come. We cannot block the Igbos if they put 99% in all positions too. Is that the way we are building the country? Let Yoruba man go and rule Yoruba land. Let the North agree on who will rule Northwest. Let the Kanuri rule Northeast. Let the Igbos rule the Southeast. Let the South agree. Then the temperature will come down. We cannot stop anybody that fights and take over power to not favor his own people. Because Buhari started it, Tinubu is doing it now. Then others must do the same. Then we are sentenced to a life of penury in this country. It was very sad. All right. President Tinubu cannot see what we are saying now. Doctor.